Dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọ̀wọ́n, olùfẹ́ wa, olùpamọ́ wa, aláàbò wa, ibi ìsádi wa, ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, àtúntì rí ọjọ́ kejì nínú ọdún tuntun. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọlọ́run tó dé ọdún ládé, tó fi àánú gbé wa ró, tó mú wa dúró ṣinṣin, tí kò jẹ́ kí ibi kí ó ṣẹlẹ̀ sí wa. Àdúpẹ́ àmọ́ rírì yín o. Àsọ wípé ẹ ṣé, àforíbalẹ̀ fún orúkọ mímọ́ yín. Ògo ni fún orúkọ yín. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Àdúrà ara òwúrọ̀ yìí ẹ fi àṣẹ dá wa lóhùn, kí ẹ sì fún wa ní ẹ̀rí nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́bọ̀ ọjọ́ kejì oṣù kìíní. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé àwọn àdúrà fún ọdún 2025. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Genesis orí ìkejìlá ẹsẹ̀ kejì. Genesis orí ìkejìlá ẹsẹ̀ kejì. Èmi ò sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ò sì bùsí fún ọ, èmi ò sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ yóò sì já sí. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínlógójì ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá. Ìwé Àìsáyà orí ìkarùndínlógójì ẹsẹ̀ ìkíní títí dé ìkẹwàá. Aginjù àti ilẹ̀ gbígbẹ yóò yọ̀ fún wọn, ijù yóò yọ, yóò sì tanná bíi lílì. Ní títaná yóò tanná, yóò sì yọ̀, àní pẹ̀lú ayọ̀ àti orin. Ògo Lẹ́bálónì ni a ó fi fún ẹwà Kámẹ́lì, òun Ṣárónì. Wọn ó rí ògo Olúwa àti ẹwà Olúwa wa. Ẹ mú ọwọ́ àìlera lè, ẹ sì mú ẹkún àìlera lókun. Ẹ mú ẹkún àìlera, ẹ mú un lókun. Ẹ sọ fún àwọn aláìláyé pé ẹ tújú ká o, ẹ má bẹ̀rù. Wò ó, Ọlọ́run yóò wá tí òun ti ẹ̀san. Nígbà náà ni ojú àwọn afọ́jú yóò là, etí àwọn adití yóò sì ṣí. Nígbà náà ni àwọn arọ yóò sì fò bí àgbọ̀nrín, àti ahọ́n ojú yóò kọrin. Nítorí omi yóò tú jáde ní aginjù àti ìṣàn omi ní ijù. Ilẹ̀ yíyan yóò di àpáta, àti ilẹ̀ òǹgbẹ yóò di ìsun omi. Ní ibùgbé àwọn dírágónì níbi tí olúkúlùkù dùbúlẹ̀ ni yóò jẹ́ ọgbà fún eṣú òun ìyè. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò sì wà níbẹ̀, àti ọ̀nà kan a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́. Aláìmọ́ kì yóò sì kọjá nínú rẹ̀, nítorí òun yóò wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò sí. Kìnnìún kì yóò sí níbẹ̀ o, bẹ́ẹ̀ ni ẹranko búburú kì yóò gùn. A kì yóò rí i níbẹ̀, ṣùgbọ́n àwọn tí a ti rà padà yóò máa rìn níbẹ̀. Àwọn ẹni rà padà Olúwa yóò padà, wọn ó wá sí Síónì, àti àwọn tí ó rin ayọ̀ àìnípẹ̀kun yóò wà ní orin wọn. Wọn ó rí ayọ̀ àti inú dídùn gbà. Ìkáàánú ohun ìmí ẹ̀dùn yóò sì fò lọ. Wàyí, ẹ jẹ́ kí a gba àdúrà tí wọ́n ní ká gbà fún ọjọ́ èní. Kókó àdúrà kìíní: Olúwa, o ṣé fún àwọn ìbùkún, ẹ̀kọ́ àti àwọn ìrírí 2024. O ṣeun nítorí o jẹ́ olóòótọ́ sí mi ní gbogbo ọdún tó kọjá. Àdúrà kejì: Bàbá, nínú ọdún tuntun yìí, mo nílò ìtọ́ni rẹ àti ọgbọ́n rẹ ju ti tẹ́lẹ̀ lọ. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti ṣe àwọn ìpinnu tó dára ní gbogbo ọdún yìí. Àdúrà kẹta: Bàbá, mo fẹ́ súnmọ́ ọ sí ní ọdún yìí o. Jọ̀wọ́ jẹ́ kí ebi àti òǹgbẹ rẹ kí ó wà nínú ọkàn mi ju ti tẹ́lẹ̀ lọ ní orúkọ Jésù. Ìkẹrin: Bàbá, jọ̀wọ́ ṣe mí ní ohun èlò sí ọlá, kí o sì ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ fún ọ nínú ọdún yìí ju tàtẹ̀yìnwá lọ, àti láti jèrè ọkàn sí ìjọba rẹ. Ìkarùn-ún: Bàbá mi ò fẹ́ ṣe lásán lọ́dún yìí o. Jọ̀wọ́ bùkún iṣẹ́ ọwọ́ mi ní orúkọ Jésù. Àdúrà kẹfà: Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti dàgbà nínú ẹ̀mí, ìmọ̀sílára, ètò ìṣúná àti ní gbogbo ẹ̀ka ayé mi nínú ọdún yìí ní orúkọ Jésù. Ìkeje: Bàbá, jọ̀wọ́ pa èmi, ìdílé mi àti àwọn olólùfẹ́ mi mọ́ ní gbogbo ọdún yìí. Má ṣe jẹ́
kí ìpalára kankan kí ó wá sọ́dọ̀ wa ní orúkọ Jésù. Ìkẹjọ, bàbá jọ̀wọ́ fagilé gbogbo ìpinnu ọ̀tá lórí mi àti ìdílé mi lọ́dún yìí. Gbogbo ohun ìjà tí a ṣe lòdì sí wa kì yóò ṣe rere ní orúkọ Jésù. Ìkẹsàn, bàbá jọ̀wọ́ bá kòkòrò ajẹnirun wí nítorí mi o lọ́dún yìí. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí èṣù kí ó jí èmi àti ìdílé mi láyọ̀ lọ ní orúkọ Jésù. Kókó kẹwàá, bàbá jọ̀wọ́ jẹ́ kí èmi àti àwọn ará àdúgbò mi gbé ní àlàáfíà àti nínú àṣeyọrí ní gbogbo ọdún yìí ní orúkọ Jésù. Ìkọkànlá, bàbá jọ̀wọ́ jẹ́ kí ọdún yìí kí ó jẹ́ ọdún àwọn ìdáhùn àdúrà mi. Jẹ́ kí gbogbo ẹ̀bẹ̀ mi kí ó di ẹ̀rí ní orúkọ Jésù. Kókó àdúrà kejìlá, àwọn kókó àdúrà ìwọ tìkálára rẹ fún 2025. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà wa, yóò dáhùn àdúrà wa, yóò sọ di ẹ̀rí fún wa, àti bí a ó sì máa pè nínú ọdún yìí kò ní kọ etí dídi sí wa ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A kú ọdún tuntun, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Àmín.